Ìwé Lúùkù orí 8. Ó sì ṣe lẹ́yìn náà tí ó ń la gbogbo ìlú àti ìletò lọ, ó ń wàásù, ó sì ń ro ìyìn ayọ̀ ìjọba Ọlọ́run. Àwọn 12 sì ń bẹ lọ́dọ̀ rẹ̀, àti àwọn obìnrin kan tí a ti mú láradá kúrò lọ́wọ́ àwọn ẹ̀mí búburú àti nínú àìlera wọn. Màríà tí a ń pè ní Magdalene, lára ẹni tí ẹ̀mí èṣù 7 ti jáde kúrò, àti Johanna aya Kusa tí í ṣe ìríjú Hẹ́rọ́dù, àti Ṣùṣánà, àti àwọn pípọ̀ mìíràn tí wọ́n ń ṣe ìránṣẹ́ fún un nínú ohun ìní wọn. Nígbà tí ọ̀pọ̀ ìjọ ènìyàn péjọpọ̀ láti ìlú gbogbo sì tọ̀ wá, ó fi òwe bá wọn sọ̀rọ̀ pé afúrúgbìn kan jáde lọ láti fún irúgbìn rẹ̀. Bí ó sì ti ń fúrúgbìn, díẹ̀ bọ́ sí ẹ̀bá ọ̀nà, a sì tẹ̀ mọ́lẹ̀, àwọn ẹyẹ ojú ọ̀run sì ṣájẹ. Òmíràn sì bọ́ sórí àpáta, bí ó sì ti hù jáde, ó gbẹ nítorí tí kò ní ìrìnlẹ̀ omi. Òmíràn sì bọ́ sínú ẹ̀gún, ẹ̀gún sì bá a ru sókè, ó sì fún un pa. Òmíràn sì bọ́ sí ilẹ̀ rere, ó sì ru sókè, ó sì so èso ọ̀rọ̀ ọ̀run. Nígbà tí ó sì wí nǹkan wọ̀nyí tán, ó nahùn pé ẹni tí ó bá ní etí láti fi gbọ́, kí ó gbọ́. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì bi léèrè wípé kí ni a lè mọ òwe yìí sí? Ó sì wí fún wọn pé ẹ̀yin ni a fi fún láti mọ ọ̀rọ̀ ìjìnlẹ̀ ìjọba Ọlọ́run, ṣùgbọ́n fún àwọn mìíràn ní òwe yìí pé ní rírí kí wọn kó má lè rí, àti ní gbígbọ́ kí ó má lè yé wọn. Ǹjẹ́ òwe náà ní èyí: irúgbìn ni ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn tí ẹ̀bá ọ̀nà ni àwọn tí ó gbọ́. Nígbà náà ni èṣù wá, ó sì mú ọ̀rọ̀ náà kúrò ní ọkàn wọn, kí ó má bàa gbàgbọ́, kí a má bàa gbà wọ́n là. Àwọn tí orí àpáta ni àwọn, nígbà tí wọ́n gbọ́, wọ́n fi ayọ̀ gba ọ̀rọ̀ náà. Àwọn wọ̀nyí kò sì ní gbòǹgbò, wọ́n á gbàgbọ́ fún sáà díẹ̀. Nígbà ìdánwò wọ́n á padà sẹ́yìn. Àwọn tí ó bọ́ sínú ẹ̀gún ni àwọn, nígbà tí wọ́n bá gbọ́ ọ̀rọ̀ tán, wọ́n lọ, wọ́n á sì fi ìtọ́jú àti ọrọ̀ àti ìrora ayé fún un pa. Wọn kò sì lè so èso àsogbó. Ṣùgbọ́n tí ilẹ̀ rere ni àwọn tí wọ́n fi ọkàn òtítọ́ àti rere gbọ́ ọ̀rọ̀ náà. Wọ́n dìímú ṣinṣin, wọ́n sì fi sùúrù so èso. Kò sí ẹnikẹ́ni, nígbà tí ó bá tan ìmọ́lẹ̀ tán, tí yóò fi ohun èlò bò mọ́lẹ̀ tàbí tí yóò gbé ka abẹ́ àkéte, bí kò ṣe kí ó gbé pa orí ọ̀pá fìtílà, kí àwọn tí ń wọ ilé kí ó lè máa rí ìmọ́lẹ̀. Nítorí kò sí ohun tí ó lùmọ̀ tí a kì yóò fi hàn, bẹ́ẹ̀ ni kò sí ohun tí ó pamọ́ tí a kì yóò mọ̀, tí kì yóò sì yọ sí gbangba. Ǹjẹ́ kí ẹ̀yin kí ó máa kíyèsára bí ẹ̀yin ti ń gbọ́, nítorí ẹnikẹ́ni tí ó bá ní, òun ni a fi fún, àti ẹnikẹ́ni tí kò bá sì ní, lọ́wọ́ rẹ̀ ni a ó gba èyí tí ó ṣe bí òun ní. Nígbà náà ni ìyá rẹ̀ àti àwọn arákùnrin rẹ̀ tọ̀ wá, wọn kò sì lè súnmọ́ nítorí ọ̀pọ̀ ènìyàn. Wọ́n sì wí fún pé ìyá rẹ̀ àti àwọn arákùnrin rẹ̀ dúró lóde, wọ́n fẹ́ rí ọ. Ó sì dáhùn, ó wí fún wọn pé ìyá mi àti àwọn arákùnrin mi ní àwọn wọ̀nyí tí ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tí wọ́n sì ń ṣe é. Ó sì ṣe ní ijọ́ kan, ó wọ ọkọ̀ kan lọ tí òun ti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ó sì wí fún wọn pé ẹ jẹ́ kí àwa kí ó rékọjá lọ sí ìhà kejì adágún. Wọ́n sì ṣíkọ̀ lọ. Bí wọ́n sì ti ń lọ, ó sùn. Ìjì ńlá sì dé, ó ń fẹ́ ní ojú adágún. Wọ́n sì kún fún omi, wọ́n sì ń wà nínú ewu. Wọ́n sì tọ̀ wá,
wọ́n sì jí wípé olùkọ́ni olùkọ́ni àwa gbé. Nígbà náà ni ó dìde, ó sì bá ẹ̀fúùfù òun ríru omi wí, wọ́n sì dákẹ́ rọ́rọ́, ìdákẹ́rọ́rọ́ sì dé. Ó sì wí fún wọn pé ìgbàgbọ́ yín dáa. Bí ẹ̀rù ti ń ba gbogbo wọn tí a sì ṣe wọ́n ń bi ara wọn pé irú ọkùnrin kí ni èyí, ẹni tí ó bá ẹ̀fúùfù òun ríru omi wí. Wọ́n sì gbọ́ tirẹ̀. Wọ́n sì gúnlẹ̀ ní ilẹ̀ àwọn ará Gádárà tí ó kọjú sí Gálílì. Nígbà tí ó sì sọ̀kalẹ̀, ọkùnrin kan pàdé rẹ̀ ní ẹ̀yìn ìlú náà tí òun ní ẹ̀mí èṣù fún ìgbà pípẹ́, tí kò sì ń wọ aṣọ, bẹ́ẹ̀ ni kì í jókòó ní ilé kan bí kò ṣe ní ibojì. Nígbà tí ó rí Jésù, ó ké, ó wólẹ̀ níwájú rẹ̀, ó wí ní ohùn rara pé kí ní ṣe tèmi tìrẹ, Jésù, ìwọ ọmọ Ọlọ́run ọ̀gá ògo, èmi bẹ̀ ọ́, má ṣe dá mi lóró. Nítorí tí ó wí fún ẹ̀mí àìmọ́ náà pé kí ìwọ kí ó jáde kúrò lára ọkùnrin náà. Nígbàkúgbà ní máa mú, a sì máa fi ẹ̀wọ̀n àti ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ dé. Ó sì ń dá gbogbo ìdè náà, ẹ̀mí èṣù náà sì darí rẹ̀ sí ijù. Jésù sì bi í léèrè pé orúkọ rẹ̀, ó sì dáhùn pé lẹ́gíónì, nítorí ẹ̀mí èṣù pípọ̀ wọ̀ ọ́ lára lọ. Wọ́n sì bẹ̀ pé kí ó má ṣe rán wọn lọ sínú ibú. Agbo ẹlẹ́dẹ̀ púpọ̀ sì ń bẹ níbẹ̀ tí ń jẹ ní orí òkè. Wọ́n sì bẹ̀ kí ó jẹ́ kí wọ́n wọ inú wọn lọ, ó sì jọ̀wọ́ wọn. Nígbà tí àwọn ẹ̀mí èṣù náà sì jáde kúrò lára ọkùnrin náà, wọ́n wọ inú àwọn ẹlẹ́dẹ̀ lọ. Gbogbo ẹlẹ́dẹ̀ sì tú pù, wọ́n sì súré lọ sí ibi bèbè sínú adágún, wọ́n sì rì sínú omi. Nígbà tí àwọn tí ń bọ̀ wọ́n sì rí ohun tí ó ṣe, wọ́n sá, wọ́n sì lọ sí ìlú, wọ́n sì ròyìn ní ìlú àti ní ilẹ̀ náà. Nígbà náà ni wọ́n jáde lọ wo ohun náà tí ó ṣe. Wọ́n sì tọ̀ Jésù wá, wọ́n sì rí ọkùnrin náà lára ẹni tí àwọn ẹ̀mí èṣù ti jáde lọ. Ó jókòó lẹ́bàá ẹsẹ̀ Jésù, ó wọṣọ, ìyè rẹ̀ sì bọ̀ sí ipò, ẹ̀rù sì bà wọ́n. Àwọn tí ó sì rí ròyìn fún wọn bí ó ti ṣe, tí a sì mú ẹni tí ó ní ẹ̀mí èṣù láradá. Nígbà náà ni gbogbo ènìyàn láti ilẹ̀ Gádárà yíká bẹ̀ ẹ́ pé kí ó lọ kúrò lọ́dọ̀ wọn. Ẹ̀rù sì bà wọ́n gidigidi. Ó sì bọ́ sínú ọkọ̀, ó padà sẹ́yìn. Ǹjẹ́ ọkùnrin náà tí ẹ̀mí èṣù jáde lára rẹ̀, ó bẹ̀ ẹ́ kí òun kí ó lè máa bá gbé. Ṣùgbọ́n Jésù rọ̀ lọ wípé padà lọ ilé rẹ, kí o sì sọ ohun tí Ọlọ́run ṣe fún ọ bí ó ti pọ̀ tó. Ó sì lọ, ó sì ń ròyìn já gbogbo ìlú náà bí Jésù ti ṣe ohun ńlá fún òun tó. Ó sì ṣe, nígbà tí Jésù padà lọ, àwọn ènìyàn tẹ́wọ́ gbà á, nítorí tí gbogbo wọn ti ń retí rẹ̀. Sì kíyèsí, ọkùnrin kan tí à ń pè ní Jáírù, ọ̀kan nínú àwọn olórí sínágọ́gù, ó wá, ó wólẹ̀ lẹ́bàá ẹsẹ̀ Jésù. Ó bẹ̀ ẹ́ pé kí ó má ṣàì wá sí ilé òun, nítorí ó ní ọmọbìnrin kan ṣoṣo, ọmọ ìwọ̀n ọdún 12, ó ń kú lọ. Bí ó sì ti ń lọ, àwọn ènìyàn há ní ààyè. Obìnrin kan tó ní ìsun ẹ̀jẹ̀ láti ìgbà ọdún 12, tí ó ti ná ohun gbogbo tí ó ní fún àwọn oníṣègùn, bẹ́ẹ̀ ni a kò mú un lára dá láti ọwọ́ ẹnìkan wá. Ó wà lẹ́yìn rẹ̀, ó fi ọwọ́ tọ́ ìṣẹ́tí aṣọ rẹ̀, lọ́gán ni ìsun ẹ̀jẹ̀ rẹ̀ sì gbẹ. Jésù sì wí pé ta ni ó fọwọ́ tọ́ mi? Nígbà tí gbogbo wọn sẹ́, Pétérù àti àwọn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ wí pé olùkọ́ni. Àwọn ènìyàn há ọ ní ààyè, wọ́n sì ń bì lù ọ́, ìwọ sì wí pé ta ni ó fi ọwọ́ kàn mí?
Jésù sì wí pé, ẹnìkan fi ọwọ́ kàn mí, nítorí tí èmi mọ̀ pé àṣẹ jáde lára mi. Nígbà tí obìnrin náà sì mọ̀ pé òun kò farasin, ó wárìrì, ó sì wólẹ̀ níwájú rẹ̀, ó sì sọ fún un ní ojú ènìyàn gbogbo nítorí ohun tí ó ṣe, tí òun ti fi ọwọ́ tọ́ àti bí a ti mú òun lára dá lójú kan náà. Ó sì wí fún un pé, ọmọbìnrin tújúká, ìgbàgbọ́ rẹ mú ọ lára dá, máa lọ ní àlàáfíà. Bí ó sì ti ń sọ̀rọ̀ ní ẹnu, ẹnìkan ti ilé olórí sínágọ́gù wá, ó wí fún un pé, ọmọbìnrin rẹ kú, má yọ olùkọ́ni lẹ́nu mọ́. Ṣùgbọ́n nígbà tí Jésù gbọ́, ó dá a ní ohùn wípé, má bẹ̀rù, gbàgbọ́ nìkan, a ó sì mú un lára dá. Nígbà tí Jésù sì wọ ilé, kò jẹ́ kí ẹnikẹ́ni wọlé bí kò ṣe Pétérù àti Jákọ́bù àti Jòhánù àti bàbá òun ìyá ọmọbìnrin náà. Gbogbo àwọn tí ń sọkún, wọ́n ń pohùn réré ẹkún rẹ̀. Ó sì wí fún wọn pé, ẹ má sọkún mọ́, kò kú, sísùn ni ó sùn. Wọ́n sì ń fi ṣẹ̀fẹ̀, wọ́n sá mọ̀ pé ó kú. Nígbà tí ó sì ṣe, gbogbo wọn bọ́ sí òde, ó mú ní ọwọ́, ó sì wí pé, ọmọbìnrin, dìde. Ẹ̀mí rẹ̀ sì padà bọ̀, ó sì dìde lọ́gán. Ó ní kí ó fún ní oúnjẹ. Ẹnu sì ya àwọn òbí rẹ̀, ṣùgbọ́n ó kìlọ̀ fún wọn pé kí ó má ṣe wí fún ẹnìkan ní ohun tí a ṣe.